Nation, no going back, no retreat, no surrender. Self-determination is not a crime. We are not fighting anybody. We are fighting for our rights. Yorùbá nation, no going back. Ìgbòho òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú. No going back. Yorùbá nation, no going back. Ẹ fún wa lómìnira wa. Orílẹ̀-èdè Yorùbá làwa ń fẹ́. A ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Yorùbá nation là ń fẹ́. Àwọn ò ṣe ìdàlúrú. À ń fẹ́ orílẹ̀-èdè tiwa. Yorùbá nation là ń fẹ́. Ẹ fún wa lómìnira wa. Ìjọba Nàìjíríà ò bá Nàìjíríà ṣe pọ̀ mọ́. Amalgamation a ò fẹ́ mọ́. A ò fẹ́ amalgamation mọ́. A fẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. A ò bá Nàìjíríà ṣe mọ́. Yorùbá nation, Yorùbá fẹ́ dá dúró. A fẹ́ dá dúró. Ẹ fún wa lómìnira wa. Yorùbá nation, no going back. Òmìnira làwa ń fẹ́. A ò fẹ́ àbálò ẹlẹ́jẹ̀ ṣe mọ́. Nàìjíríà ìlú ìtàjẹ̀sílẹ̀ ni. A ò ṣe mọ́. Yorùbá fẹ́ dá dúró. Yorùbá fẹ́ dá dúró. Ẹ fún wa.